ká pàkíyèsí àwọn ọ̀dọ́ wa pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tó lọ́wọ́ ọbẹ̀ ẹlẹ́dàá tó ràn lọ́wọ́ pẹ̀lú pé ojú wa là sí pé a bá pé ẹ̀sìn ọlọ́run ti ń tàn ká gidigidi láwùjọ wa. Àwọn èèyàn ń ṣàlàyé rẹ̀ lọ́tún, wọ́n ń ṣàlàyé rẹ̀ lọ́sì. Oníkálukú ń ṣe bẹ́ẹ̀ nítorí kí a lè bá a kúrò nínú àìmọ̀kan lọ sínú mímà. Orí ńlá lélẹ́yìí. Àwọn bàbá bàbá wa tó ti kú àtàwọn bàbá ńlá tó ti lọ, ọ̀pọ̀lọpọ̀ àǹfààní yìí ọlọ́run òjò sójú tiwọn. Èyí tó túmọ̀ sí pé àwọn alágídí lè wà láyé tiwa ní ìsìn tí wọn ò tí ì gbọ́ àbí tí wọn ti gbọ́ tí wọn gbà. Kò túmọ̀ sí pé tó bá pẹ́ àwọn ẹni tó ti kú gbogbo wọn náà tí wọn bá wà ní, kò túmọ̀ sí pé gbogbo wọn náà kọ̀ á rí múnú wọn náà ẹni tí wọn fẹ́ gbódòdó tí wọn fẹ́ soríire. Tọ́lọ́n bá wá sóore fún yàn, èyí bàjẹ́ o. Tọ́lọ́n bá fọ̀nà mayàn, èyí dínà mára rẹ̀ o. Torí pé ọwọ́ àti ṣe tá à ń fi ń pàdé dáadáa míì tọ́lọ́n ṣe fún wa kì í sì tọ́da. Àwọn ìgbésẹ̀ tá à ń gbé lórí dáadáa tọ́lọ́run bá ń ṣe fún wa yìí kì í ṣe gbogbo ẹ̀ ló wúlò. Ẹ rí i pé nítorí káwọn ti ń sọ̀rọ̀ ọlọ́run, ọlọ́run ti mú wa jáde lọ́tún lọ́sì. Ìyànjú ọ̀pọ̀lọpọ̀ lónìí kì í ṣe pé a fẹ́ gbọ́ tí wọ́n fẹ́ kọ́ wa, a sì fẹ́ máa mú lò, a fẹ́ máa tẹ̀lé láì bìlà pẹ̀lú orúkọ ẹni tá a gbọ́ lọ́dọ̀ rẹ̀, ìlú ẹni tá a ti ráǹfààní yẹn ṣe. Ní tó sọ fún wa tàrí pàǹfààní bẹ́ẹ̀ àwọn fẹ́ lò, a fẹ́ soríire. Èèyàn díẹ̀ lẹni tí máa ṣe bẹ́ẹ̀. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọ̀dọ́ lónìí àwọn máa wọ́nà láti dárúgúdù sílẹ̀ láàrin àwọn tí ń ṣàlàyé ẹ̀sìn rẹ̀. Wọ́n fẹ́ máa forí wọn gbára wọn. Wọ́n fẹ́ dá wàhálà alẹ̀. Ètò túmọ̀ sí pé ministry of shaitan ni lọ̀pọ̀lọpọ̀ ti ń gba wáyé. Ok, táwọn èèyàn bá ń ṣàlàyé ẹ̀sìn ọlọ́run bá fún yín láì jẹ́ pé wọ́n ń gbowó kan lọ́dọ̀ yín àbí èèló lẹ̀ ń san. Oúnjẹ wo lẹ̀yìn jẹkùn lé yín tẹ́ ẹ gbé rántí ẹnìkan rí láyé yín? Mílíkì wo lẹ mú kù rí tẹ́ ẹ tiẹ̀ fi dájẹ agolo ránṣẹ́ sẹ́nìkan rí wípé torí kò ń ṣe wá láǹfààní ká lè mẹ̀sìn wa? Tó fi wá jẹ́ pé wàhálà lẹ́tún fẹ́ máa dálẹ̀ fáwọn èèyàn yín. Wàhálà ẹlòmíì ọ̀ma bẹ́ẹ̀ ṣe sẹ̀mí, ẹlòmíì ọ̀ma bí gbèsè ayé ṣe rí, ó dùn ní ọkàn ni kò fẹ́ mà, ẹlòmíì ẹ máa ṣàṣùbà lọ gan ni pẹ́rẹ́ yóò sì tún máa pè lápètún pé pé òní gbé ni. Ẹ ṣe bọ́ ọmọ ọ̀dọ́ rẹ ni tó jẹ́ pé ó gbé kalẹ̀. Nígbà mi wọn fẹ́ béèrè nítorọ́ lọ, wọn fẹ́ béèrè nítorọ́ lọ, wọn fẹ́ ṣe béèrè lọ́dọ̀ tiyín kọ́ka yóò tún ṣe lọ́dọ̀ ẹlòmíì the same question yóò tún ka. So yóò fẹ́ gbé síra wọn wò tó bá ti rí tọ́ tà sí tọ́rọ̀ wọn takora wọn pé ẹ̀rí nǹkan bẹ́ẹ̀ àwọn tí wọn ń kọ́ wa lẹ́sìn wọn kàn gbé sórí íńtánẹ́ẹ̀tì. Ẹni tó ló ń bi yín léèrè kó n fẹ́ gbẹ́sìn yìí lẹ́bàá rí i pé àṣẹ tọ́lébùlù fitinà ni kì í ṣe tọ́lébùlù ìlú. Fitinà lòun ń wá kì í ṣe mà wọ́n máa akitẹ́rọ̀ hun fi hà dà lọ́sù wọ́n pọ̀ bàjẹ́ láyé sí. Kódà ń gbà mí àwọn ẹni tó tún láwọn náà ń kọ́ nípa ẹ̀sìn àwọn fẹ́ máa ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn àwọn ni ó tún máa lo àwọn èèyàn láti pé ẹbí léèrè afẹ́ kalẹ̀ afẹ́ kò fún afẹ́ gbọ́n tí ó sọ ògbọ́n wa sọ̀rọ̀ àwọn di abálísà síbẹ̀ máa abálísà jámù iblis àwùdù bí lẹ́hìn mi náà ṣe tán ni rọjò. Ó ti wá débi pé ọ̀pọ̀lọpọ̀ oníṣẹ́ má àwọn ò sì mà bára àwọn làwọn ń ṣe nítorí pé ẹni tó bá jókòó tóun ń tírèènì àwọn ọmọ báwọn ọ dájú pé lé ara rẹ ní wo débi wọn náà jókòó ń jókòó pé onímọ̀ ń jọkàn àwọn ọmọ wọn ò fojú rẹ rí ìmọ̀
nti o sele si o agbara re ati gbogbo awon eni te njo nkora yin kan di regbe onika esin wa dere awon eyan fe mesin lo kopa fe tele ma won ka fe ma fori awon eyan agbara won nti nikan ro lori re eni fe ko jero gbogbo eyan iru nti nikan so fa awon eyan ni o ma fe ki gbogbo eyan na o ma so nitori pe gbele nse idea awon ma egbe ki yato ta idea oba yato afi ko je pe iye egbe on lo yi pada esin leleyi ke sere o ti atun to ngba mi enikan se dani leko ninu oro re won kan rora yo bi kan ni lero ti won eni bayi ni won foro n ba wi eni ti se soro soro olodun ti e insala yes to ke gboye won kan rora yo ni won yo bi jiga yo wa dadu won wa create topic fun nisin ki la so loni ki lo de ki lo n reti ko to di pe o tuba won kan yo bi kan nu gbogbo oro ta so loni nu eyan ma ko inu dan leko lele ti wa inu dan leko o lele ti wa oka yo nu oka ko topic kan si lori ni won wa gboro elomi na wa to n soro boyo oro ti e o ta ko ti yan won wa ni enikan ninu olorun mejeji un o ti ko fe ni keji won ja ni iru re ti wa po baje lati London lobinrin kan ti n pe mi njo ni n pe mi ohun re nsin gban o fe sunkun oniru awon video clips yen lo n ri won fayo o lo dan loju pe nu dani leko kan ni won ti fayo mi n joko ki ma pe ko ti e sinu ona temi pe ki n joko pe mo fe ko fe nikan se mo se dani leko be ri won ti se pe mo dile won yi o ba so pe n to ba dile lo ma le difadi e pe ka di omo ba ma sukale awa ara pampasi fadi e o da tu ko dile ni e na ai mo ye so ku so ta won yan so ai mo ye wi ku wi a ma se pe ngbo ni a ma se pe ma ni mi joko ri njoka ki won a so pe mo fe face fun lagbaja ngba ti se pe mo dile akramakumullah won fayo nu dani leko kan won wa moro enikan na wa won wa so nbe pe ini won ko fun lagbaja ko fun bawo so gbogbo nkan won po lori internet awon kan o daju pe won ni semanti won won kan joko ti tik tak tik tak tik tak tik tak gbogbo awon won ti pe social media yen ibi ta won joko sinu ati faraid ati nawafil ibe ni ba won so si ye ko ri be awon salafus salih imma la won ma wa won si ma wa lati tele won ma wa lati lo ise pe mo bere lati darugudu sile eri telo mi o tenu mo bere ntin koro yin lenu ana si so toro ana ti gban ati ma to ba fe mo nto n bere leyin alaye ta ti se to ni oye o wa sibi ta wa ni so mo konu ko la fi ko ma ati efe ri afẹ moju omo ki o wa un olokan na omo ki o wa ni o awọ odo omo afẹ moju e wa sogun ma sunday ko wa ki oyun awọn to label fitan awọn na po laye nisi an pe wa ati gbogbo en to ba lanfani ati gboro yi ka beru allah karan ti pe ojo kan bo olohun ba royin re pe yawu matubul sarair ọjọ tọlọrun ó gbé gbogbo nta gbé pamọ tí ó gbé hàn ọjọ tásìrí ó tù ọjọ gbé ndal kiyam àti pé ganan ṣé n tọ́ yẹ ká máa fi sẹ̀sìn ọlọ́run ó sì lọ́ọ́ yẹ kí èmi pẹ̀lú rẹ kájọ gbìyànjú láti gbé kí ẹ̀sìn islam kọ́ tàn ká ni kájẹ kẹni tí ò gbọ́ yìí kọ́ gbọ́ yìí ni kése ká máa dárúgúdù sílẹ̀ láàrin àwọn èèyàn nísìn kápẹ́ nìkan ṣàṣìṣe gbogbo wa la se idunnu temi ini ka ko sasise se idunnu temi ini ki n siri pe enikan bu enikan baje
wallahi ko gbọdọ je dunun mi lokun igba to pe islam la nse in to ye ko je eyan juwa o na ni pe ni to sa sise o ka wona lati lo fi asise un ka fi ye to ba han si to ba pon na toto to ye la ba gbegba koni sagidi to ba han si ko nu ko ndi asise un ina ni nkan to pe wa ki wa se pe ka wa patere sori ero agbagbe ti gbogbo agba nlaye kon mo wa ri elomi wa ni Australia ori gbogbo photo ti won se Nigeria bi kege ba won se ri gbogbo ta won kan se nle Larubawa be na ti Nigeria na ti ntaka gbogbo aye se leyin wa ni lo siwaju esi ina yin se lo siwaju esi kon mo wa o pe nti o ba ti ma se nkan ta se won yesalu sunna yesi ke salu sunna wa ni alul fitna alu sunna sa ni alul fitan a'udhu billahi minash shaitani rajim ina ni tawon ba ti simale ti won ba wa iwa ku wa loku ti won ma wa opolopo to sale ke o ile ke to opolopo lo won sa ni opolopo to si pari abo e poloko koko debi to ti lami so idinu to fi wa je pe garan garan wanran wanran oponu oro opolopo e mo ye nkan to ye pe latari kukuru opolo ata abo oma won so pe ko da to si je pe ti olumo ba gbe ya o yo ri pe ko se nto buru nbe tori awon so pe wa kam min aibin qawlan sahiha wa afatuhu min al fahm al saqim wani opo imaye nya ni omo poro to se dogba ko se dogba nti se ndalam ohun na ni agboye ta re nse ni la agboye ti e ona bukata kon gbe lo si titi hospital agboye re mo an ba treat e tan kon da pada sori e akramakumullah olorun lo mo fitina ti won dale latari agbagbo ye nto wa le ngo ba wa ya nta ro si tele o ti wa ye wa egboro egboro o leyin logbon ti wa fawon oponu eyin logbon ti wa fawon oponu e mo ye nkan to se garagara si to pada deru re titi lai lai tori e eni to ba ni laka ito je muslim won ise garagara en to si ni laka ito je muslim won e da wa ala le labesi ko si to buru ninu pe en te mi gbo yen ni en te lo mi gbo yen ni en ti mo ba gbo yen ni ma mo ko awon eyan en ti wa na gbo yen loko awon eyan ko ni di ko ma wa pe enikan gbo enikan kini je be ofin olorun leleyi en te mi ka ti mo si gbo yen ti mo sin fin sin lo ni mo so ni ti won na ka to gbo yin to fin sin lo ni lo so won mu yan si nkan to kan wa be ni kaluku ko ready lati da won waju olo ki lo to fi so bayi ehn ti kaluku ba ti mo nkan ti so ko si wa la nbe ninu aburu na tun ni ke awon kan na awon na sala yes ko wa so fe nikan pe ki lo de toro ti tako ti wa a egbe le nse ni lo fi je po oro yin ogboro takora won se ngba to ntin so ti e na so leri abi o leru ma ta yin na so ti e be ni ta yin na gba mu kini wahala inu ko je pe mi ra awon eyan fi mana inu ko si je pe yin na ra awon eyan fi mana inu ko je pe mo ra awon eyan si lona inu ko je pe yin na ra awon eyan si lona bakan meji ni to ba jijo gbin dal kiya ki ka lu ko already fun ati down wallahi awon eyan ta n ba soro lo e ka nu won ma se wa ipe ta ba si won lona won sa wo poro olon la nso se pe n ta ba so na won ma se ta ba si fona ma won n ta ba so na won ma se nisin won mo pa won afa kan won si awon eyan lona abi be ko ni won fa awon eyan soju ona ti oda abi be ko ni so be na la awon eyan na le danisin elomi to na ma ki oni so le je ko ni won ma si awon eyan lona o le je ko ni won mo ko won ko kuko lo ko sunna yi na tori aja beru olo a be anybody ko ma yo nkan kan na oro ta ba so ko ma lo lati fi ma da won kan lohun awon farama awon farama agba fe ni keni ko ma won dani leko ta ba se ko mu lo dindi be ko ma fi sarayi lanfani boy dani leko lati bere dokun yo yi eni ti ma ngbo ju ko wa yo bi kan lo o mo wa se nkan lo ko ara re bi gba to pe mi mo bi onse o mo fi ada wa lale islam o farama idanilẹkọ ibo segun toyi gbe si ori facebook
gbesi ori YouTube, gbesi ori anything ki gbogbo en ti o ba gbo kokpo lati bere dopin ama ki wa si po wa rora yo bi kan rondo iseju kan ati second meji o wa lo ko topic nla kan le lori awon eru olodun to ba gbo won aro pe abe ri nkan be en ti wa se dan leko le lori nu kesi center wa se dan leko le lori nu sugbon oro ni ma bi oro oro ba bi oro ko tumo si pe ntan pile se nu mo si tun ro wa ta ba ma se bere e je ka ma se bere to tumo si pe mo fe gbesin olodun ye ni ki se pe mo fe se bere ti yo ma je isi fa won kan ki se gbe la nse jama esin la wa nse esin la nse esin yi o si ye wa jura wa lo so bo ba se ye kaluku ni o ma salaye to ba pe nkan kan o ba ye wo ini ko bere amo mo bere pelu aniyan pe tori wa na le bere pelu aniyan wi pe awon kan so ko ma je pe wo lo pada yo enikan lu awon eyan lo pada yo isiyun lo won a ma lo lati fi da fitina ati rugudu sile olorun ba ko tun wa se la bebe gbogbo nta ba ni oda koda na ni o ese pa nko oro wa je o nta ba ti ni oda koda na ni ehe nitori pe ngba ta down a ri dada a si ma pe ko da ko da na ni so awon kan so pe be nse nlo e ma ma lo